mébí wọ́n lọ́mọ Egba Alake ọmọ èrò lọ́kọ ọmọ olúgbọ́njọ́ bí nìyàn mébí wọ́n lọ́mọ aṣẹ́ tí mú mi kíkan ni Egba ọmọ yomuyomu mébí wọ́n lọ́mọ Egba ọmọ yomu ìlóró kúkú ń ké nínú ilé àwọn bàbá rẹ̀ ni mébẹ́yìn lọ́mọ lísà bí ọmọ agbòǹgbò àkàlà ọba márùn ni wọ́n ń bẹ lóde Egba Alake mébí gbogbo wọn ni wọ́n ń dádé olúbàárà ọba ni gbàgòrà ọba ni ọ̀ṣìlẹ̀ ọba ni olówó òdúró ọba ni Alake Egba ńkọ́ ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ́kà náà ni wọ́n ń ṣe lóde Egba Alake wọ́n mú mi sẹ́mi mọ́kà o ẹ̀yin náà mọ́dógún lóde Egba Alake ṣèrò mú pani wọ́n ń gàràfà mọ́kà ẹ̀yin náà ń golúmọ lóde Egba Alake ó wá dẹ̀lẹ́ kíní mo ní kẹ́ wá fóyín ràn mí nínú ilé bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni níjọ́ ọjọ́ sí ẹni kí n gúnyán lẹ́bẹ́ kí n ro kankan mi níjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo ro kankan mi níjọ kàkà kí wọ́n fóyín ràn mí pẹlẹbẹ igi náà gbélé mi lọ́wọ́ o àṣé wómù kúkú lòrò ń kúkú ń ké nàmú kúkú lòrò ń kú nínú ilé àwọn bàbá rẹ̀ ni ìwọ lọmọ òrùpági ọmọ òrùpọ̀ ọ̀pẹ ọmọ òrùpá gbàgbúra ni wọ́n ń porí kílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mo ló kú ọdún ó sì kú àṣeyẹ ìwọ wá ní báwọn fọdún lé iṣẹ́ àṣemọ lọ́lọ́run ọba ni ǹjẹ́ tán bá ní ta ní kọ́lé wíkí ọlá tẹ́kàn máa jẹ́ òye wọn wípé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.